Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Ẹ̀yin ọlọ́run ẹ̀dàkùn gbogbo àfáà tí ó ń gbẹ́ lọ́rẹ̀ kọ̀ṣẹ́ tí ìlú ẹ̀yin ọlọ́run àfáfáà tẹ̀gbà.
فيخبروا بما فعل المشيب ألا ليت الشباب يعود يوما فيخبروا بما فعل المشيب أجد مبي أكل لولوبي أما بسي I'm a person. I'm a person. I'll fool that be one bole. Go by ya. Ya odo ya oma. Fa yukhubiru. Bima fa'al al-mashibu. Bobo, bo, tim beki kikini. Arugo ma waso mwabi. Njo li bebe ma. Njo li fu ki bele be ma. Iwa lo duwa wakati manu. Eh, timo ni idu ma. Wakati men le mi fi duro waju afa mi ni wa se ala laita shabab yaudu yawma la ilaha fa yukhbiru bima fa'ala al mashib afa ajitu mabi adama ori odo ya wa li oke ni mo de afa mi nu gbogbo n tọlọrun se fun ya wa ni oke obe la tọlọ boda mi asaju mi shoaibu e de ri gbogbo n to ku ah olohun ni je ya ni onna je banuje lara won ala ni e dada ni won afa mi kule fun won ni wo o wa se agbaye kule fun ya won ni wo allah ya wa ni oke olohun ba se dada fun amen gbogbo yin jamo olohun da fun eyin alfa
te n fun olohun dakun pelu oju ife okan ife ara ife tori nbenu nbenu wa niyan o ke se yan re o la ilaha illallah olohun dakun o le mo wallahi o le mo tolohun zo ba nabi nugbe po ti pe ti o ba mu emi mo me ni o feran re o allah ni o je mi o tura le fe nikan mo si lore o si di mo bi tin wa le sala ji buhari e lo wodo afa naji mo emi buhari musa ko o le ri mi mi ba fi ori mi loku mi ba se wa ko lo loku mi ba se nbe wa si loku ama e so ari in se ri inshallah aye lo ba nleru de be e ba ji kan gate ile mi lagu meje ta tikisa yi tan o ka iriri o fe da ru ele kan ti o jade si o si tori olokiki won ni won wa ma gbe assalamu alaikum ti won pa le mi mo ko nu oko iya wa ni oke ah e ma tun fun lowo mo iya wa ni oke o albarika nu ni allah wallahi gbogbo tolohun e ni bekun di gbogbo tolohun ti fun amin e si ni rare amin toro ku fun yin gbeyin amin ah ijo na ba to tolohun lati go to gbogbo wa la pe bam kan ko ma se wa si loran yin amin olohun ti se amin e si ni rate yin ku amin e na ba sa mi fun olohun si we be yin amin afa olohun da kun eyi to gbe kale yi ojo yan loju allah allah afa olohun dakun eyi to nse yi ojo yan loju eni oba nila akai tin function tin tankamu ti ma ri kan bi ba nbe ni ipo ye ko ba yen saruye ma nti o ye ko ma wi ni pe olohun wo da bi awa yi sanu mi olohun awon mi dowo ori olohun aye re ko yi obi nbe nu awon aya yi waliya olohun ni wallahi o no mo enikan mo nbe ni o si pe won mu nkan kan wa nti kan ko ba se ladua na kan ko je owo le oba to fi o se ru eleyi ni shehu wa imam wa said olohun gba dua yin amin afa wa sheikh imam said adamallahu ayatahu olohun wala afa ko kan to ko gugu awon afa ti won ju pe o ni na ja wara wara amin o ni naja warawara amin la la ilaha illa allah amin e do nse yi olohun reti e lodo gbogbo ni olohun ke allah e do nse yi afa olohun dakun olohun reti e lodo gbogbo en to da lola e do nse yi sheikh sa'id imam olohun dakun nle oke e do nse lowo yi olohun reti e lodo gbogbo en to buki ẹni o bu kun ọlọrun retí ẹ lọdọ ẹ oúnjẹ la kó kalẹ yìí kì í ti pa fẹ kó mọ ọfẹ sàánú àwọn ogbó láì sínú yàrámàkàlà tá a sínú àwẹ ẹ wà fọ ọlọrun dákun tá a sínú àwẹ oúnjẹ ni yàrá fún yẹn kí ni ọjọ wọn gbàgbé sàràkí ńlọrin ni ti ń fún wa ni ti ń ṣe náà ni sàràkí kú kò sí kúrò láyé bẹ́ẹ̀ yóò sọ̀rọ̀ àní sàràkí pítọ̀ wọn sọ̀rọ̀ ọlọrun bá a ṣe rárá fún gómìnà wa àsìkò tí wọn yìí ti ẹ̀dá wọn tọ́jú lọrin gbogbo títí wa tó mẹ́ ala ni iná wa ràgàdà ni òun ò kú mọ́ gbogbo ibi tó mi ò dé gómìnà wa tó níyì ọlọ́run sàn ọ́ lẹ́sàá tó ọmọ àtìyàwó ibi tó bá wa dé yìí ọlọ́run bá wa kú ọ ọlọ́run wa sàmọ̀nà rẹ kéwú. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سيدي قومنا عبد الرحمن عبد الرزاق امي امو بي اولون تي لو يوا ايه دا داني تو تو في بي وا بي مو في ما سي بروغرام كا وين ما غبور اولون ني وقتي كان افا و مو وا في ايبا وا بواري وا الله ما وا ني اسا ين ني يين او باي بين تي يين لن بان وا ẹwẹ lomi o yín ma ṣàdúrà fún yín dé yín sì ma bọrọ ọlọrun ọba mi lọ ká bá ní ẹ wà dá lọ ẹ máa lọ sí programu ramani lóní programu náà ó ní máa sọrọ ọlọrun ó lèmi náà ní sì fún lóòkọ tí ọmọ jẹ mo sì wò sáà mo ní torí kò sára dá ti diamond tẹ n gbọhùn náà bára àwọn òkú òun yàrá mi ẹni ó ní diamond ló pèmí mo rẹ bàbá fi olú ń pẹ láyé kéèké tọrọ rẹ mi
aba pe mi ni mo ni na alaji e wa nle mo ni mo wa nle aso ti data baba sile ti wole oni ja joko nu wato daba joko nu wato re mo fe e wo christian oni mo fe mo se program oni se radio mi ni mo wa fe ki islam wa wa be oni aba bi e fe ki mo se program islam ni radio mi so be ni ki le wa fe oni mo fe ko en te ba ri fun wa abe yin na ni n ko e so Amen ever and ever if one. Amen, Mofe. What is it defending? You give up very. All I miss to the government is a more. Never body and the girl we put you put only Moasa woo baby. Oh, my poor Alain Nila Kay. Let the gift my list like a beer in one. In the summer, one Basra, one for Aga. Ulaika kana alu mas'ula Allah wo bi mi ati wo Allah emi owo te mi re du bo ke lo sa ni re diu oro ti o soju e latara pe o sa fe ba yen je nbo ni wo ti wa ma nbo lo do re o ti wa to nbo lo ja re o ti ni tu ilo ni pe te ti bilio ja oda e wa na wa ti wa ra so ya do yin wa wa and then you're not already doing it. Oh, I'll be out to Monday. Monday, you want to know it? What the hell? Malika Aligerika.
hikimati Olohundakun Olohun to ri Olohun mi ke to ba gbe iwe mi le olori ko wa ni pa o kia kia fa haza imamu li qawmi sahihi Olohundakun Olohun mo na bo nla niyan to da imu re si da mo fo to ba na wo si bayi Olohun ti mo ko ku tun lawo mo fa si wa ku ala li la bi hikimati mo fa si ro akila Baba
e wa ko risa ka santa a lo ka won mi ni bu ba ro ka wa ta won di run bi run dada bayi a bi won ma ko re yo ko kan o wa pe gugu awon la ma ri problem o amareka na mi ami ni ti mi be ro mo amareka n pe ami o ka bi o ma sare e to mo pe le ke bi won na ku se mo ma sare ka ba ka ba amareka ni ami awon sare si abasa وانفك من مالك آل جارك لك زانتا ولا كوستيدي لا اوري ني ديتا وي ني با 5 مليون با ولا كتا ولا بك كبا تو بي وبي اني سون لا لي ان بو بو ليدي كادو تو بو وان دي ماني وانفك من مالك آل جارك ولا بكري owo wa ori jona wona gogi o so mo se du wona ori gaga wi wona ba gogi la du go hun ton we ti je e ma pa yin olorun e si pa yin na wa fi ki ni malika ni gerika e lo se ba li tori olorun ni tori pe aye ogun lo fu eju inna ma dunya bala'un laysa fiha subutun o te ru ki dunya wa da'aha وكنا من يا ابي قوت انما الدنيا كبيت نشجتي ولا عنكبوت نشجتي ولا عنكبوت انما الدنيا بلاء يا ما لون داكو ريني ايه وفوت فته ليس فيها فبوت aburo mi ni a ma fa ni
afani olorun si gba fun lona ti e olorun ti to wa kale le wa o si gba fun kanu awe si ninu ara wa nle wa ni se lati ko jade ma se basi awo si gba mo wa bo si wo wo so ya lo ya ju dun wa ni aba gba na be ko so ro emi lo si bota aba wo mo ti ni bota wa kere o mo mo so wa do aba ya se olorun ni jo kaju amen o ko olorun se fun olomo daada ti e yo kere mi olorun se fun amen jo kule inu ri o ma fun now wale le fokara ma ta ba wa lai ni wal masakin awa ta wo bore ko si na mu aye ohun lo fun eju gbogbo amoya wala amini wọ́lẹ̀ àárọ̀ mílì àwọn opolo sì fẹ́ sàánú lónìí àwọn arúgbó àwọn arúgbó wọ́n fẹ́ sàánú ẹ̀yìn arúgbó ẹ máa wo gan àwọn arúgbó ní bámú yìí ẹ̀yìn tẹ̀tì ní páàsì 100 ti wà nílẹ̀ àwọn tí ò tí ní wọ́n sì tó ti wọ́n lọ́wọ́ èyí tó ń se pẹ̀lú àṣì ọlọ́run àti bọ̀tẹ́rì òní ẹ̀rọ ọlọ́run bá bẹ́ẹ̀ ni tí máa ń se dáadáa lọ́wọ́ ẹ̀rọ ọlọ́run bá mi fẹ́ ẹ̀rọ bá dájà rí fún ọba dábà mọ ọ̀rọ̀ sọ fún ọ ẹ ti dàjà àti bí ti ṣe bí ti ṣe nìyí àti bí àtiwọ́tẹ́ yóò ti wá rí nìyí afọ́nà ọ̀dà fún òun ní náwó ẹ̀sìn o. wà á lọ bí àná yàtọ̀ lọ́ọ̀lìyà. ọmọ ìyá mi wà á lọ mọ̀ pé ọwọ́ ti ń bẹ lókè. kẹ́hìnrọ mi yẹ ti sọ fún la. olóore ni ọwọ́ ti ń bẹ nsàlẹ̀ tí òrìṣẹ́ kankan sí lọ sí ibi ìdíbẹ́ lókè ni ń fún yàn. máa nàkọ́sọ̀ máa ló mi sọ́dà kọ̀ tí. bọ́ bá ṣe sàárà tó bá ṣàánú. kòkó òrì ọtọ kò bí ó dìbò. balẹ̀ yẹn sí dùn ní máa lò. ìmọ̀ ẹjọ́ owó tó lékún ẹ̀mọ́ pọ̀ sí ni. ètò ààyè mọ́lákẹ́ ni kẹ́rí mẹ́ẹ̀ni. bóyá ṣe ni pẹ̀lú etí ojú owó rẹ̀ ọmọ ẹlẹ́ fún ni pé pẹ̀lú àdúrà àwọn mọ̀láyíkà méjì alákọ̀ọ́lẹ́ méjì. kàmá kọ́lá nàbí yìí. gẹ́gẹ́ bá lẹ́nu ti yé. máa mi yẹ́rù mi yóò ṣì bí hù ní ìbàdàn fi í. kò sínú ọjọ́ kẹtí ẹrú ẹrú ọlọ́run kan wà á jí nú ẹ̀. ilé mọ̀lákà ni yẹ̀ǹsílá ni. àdúgbò pé mọ̀láyíkà kò sọ̀ kalẹ̀. fàyẹ̀kúlù àhàdùnmá. inú àwọn mọ̀láyíkà méjì tí ó sọ̀ kalẹ̀ ni ọ̀kẹ́ ló mọ̀ wá wíwá yìí. àlọ́run mọ̀. aliwọ ọlọ́run. àti mọ́fíkọ̀ ní àlàfà. òré ti náwó yìí òré ti ń sàánú yìí òré ti ń rẹ̀yìn lẹ́kùn yìí òré ti ń lọ́yà lọ́lárẹ̀ yìí òré ti ń wádẹ́ kù fún yà yíwọ ọlọ́run. báwa lọ́kù dáadáa rẹ̀. wọ̀yẹ̀kúlù lẹ àárọ̀. ẹlẹ́gẹ̀dì náà máa wá sàdúrà. àlọ́run mọ̀ àti mọ̀mọ́síkà tálápá. mọ̀láyíkà kejì á ní orin akágbọ̀n ni ó ní ọ̀fẹ́ nìkan. ọkọ rẹ ti wá fún àgbàtọ́ bàjẹ́ ní ilé ìfáwọn èèyàn. wọ́n fi mọ́tò owó ẹ̀wà wá láti bí wọ́n ti rù wá. ọgbàjẹ́ kòkòrò ṣe ràn yín nínú kòsí ti ọ̀fẹ́ nìkan jẹ mílíìkì tó mílíìkì òun ẹ̀sìpáyà yẹn yẹn náà ọ̀fẹ́ nìkan mọ̀láyíkà kejì wà pé wọ́ọ́rọ́ bá a parun kí ó tó sì kú láyé náà. fọ́ọ̀sùrù àti. ẹ wá wo àwọn sàábí ànẹ́bí. kanu bẹ́ẹ̀ náà ọ̀mà. gbogbo àwọn sàábẹ́ tẹ̀ ń gbọ́ ni láàrin ara wọn máa ń sàrú ara wọn lọ. wà á kanu yàrá múnà àhàlà sí mẹ́tì. ẹ̀yin náà bára bá ní ẹnìkan ẹ dákun ẹjẹ́ agbárùkù sí i ìgbé ta pé gbà téèyàn kú ta kú bẹ́ẹ̀ lọ́pọ̀ bàbá wa dámọ̀ràn ní òsè wá sí bá a ti kú bẹ́ẹ̀ gèrètè ni ẹ̀ àfáà kí ní òsè wá sí bá a ti kú bẹ́ẹ̀ gèrètè ni níjọ wọn ń gbé lòkè òyì bí gbogbo wa bá a ti kú ní kálukọ́ wa dáwó jọ bẹ́ẹ̀ ẹ̀mí ò ní bọ́ àwọn obìnrin sì ti bá kú jẹ àwọn ti bá kú jẹ fún wa bẹẹ bá ti jókòó tẹ ẹ ronú pé wọn dán yọkàn ní yọkàn wa náà ọrọ ọkọ wọn ni wọn sọ ọ bọ wà ọmọ ara ni wọn sọ ọ bọ tí wọn yìí débi ẹgbẹ ilé ẹni òkú àwọn obìnrin wa gbé yàrá mu wọn náà máa ṣe ọyá dé alẹ. káàdà mo sì rí i lánàá. ọlọrun ni òun ọlọrun òun ń wọ ọ ni ọlọrun wọn kọ èyí tẹ ẹ máa ṣe bá.
Ya Allah,
Fakoluni. Oh, what you want when you need? Oh, yeah. I found my better and I'm on my way. Baba ta de gungin bebe rahmatullahi alayhi afa wa dalal kin bebe rahmatullahi alayhi o po ba o adidi mo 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 wa pe ti afa mo wa ki udan afa ni gungun yin iwo ro ebi kabida debi in je wa yin gungun tin jo je aye yin je mo fe je wa jenna ni kabida debi aba re da bani baba ti wi tan gugu awon ke won o je je nu laye e be yin ko ye ko jo ko ye ko je yin nu anabi isa o mo ro de to ni robbi iwo lo asli alayna ma'idata min as-samai taqul lana 'eedan li'awwalna wa ahna wa 'ayada bik o gbo mu na ni o ni wo anabi isa ni wo ro ba so ti ku kale pe won je to da afeje afaba re ni wo olomo fe je o je je na gbo ama ke o tan ku mu ko tan ku o je je na o ni bo se sa ti re sin bo lati se mo baba la je gbani aso ti won fi bo je o se ri ba to afaba ti fun yi se ri ba ni a le wo ta afaba olodaku baba ni o si oju to le wo aso yen bi to fufu de o ni do o ni do won je afaba afaba ti si aso lori oje bayi gbogbo awon to ba afa je won ni titi ogoji ojo baba ja o mo be la won ba fa kayuni so ka le ti won si obe gbogbo adugo gbogbo adugo ni baba me gbogbo adugo gbogbo be wuri ani gbogbo ma ti si ni won ba ro wa ni afaba ba o ja je o ja je gbogbo àwọn tó bá fà jẹ jẹ dáadáa ó pọ jẹ kí orí ó pọ ìrọ́pàdé kẹjì lọ́wọ́ yóò pọ ẹ̀rẹ́ lórí afọ́nàdàpọ̀ ẹ̀rọ bí ó sì kó dọ́kúmẹ́ntì bí ó sì kó lówó báyìí ní mínísírì bí wọ́n ti máa wá sí pàtẹ́ bàbá béèrè yìí ṣe aláwọ̀ ọmọ wọn wá ń bá mi nù ọ̀sọ́mọ̀ mi nù wọn mẹ́rẹ̀ẹ́ rìn láyé ọ̀sọ́mọ̀ mi nù wọn ẹ dákùn ẹ fi pàmìlì ẹdá pẹ̀sà ánú mi ẹdá kù ọlọ́pàá ẹdá kù ẹdá kù àjẹ bíi mẹ́rin ọmọ ọlọ́mọ ó sì jáde lẹ́tà ẹ̀rọ ọba tọmọ ọlọ́mọ náà àfáà nìkẹ́ kí ya wòlí àwọn lórí ọ̀jẹ́ lórí ọ̀jẹ́ o pàdé yọrọ ń bẹ nù wọn tọrọ ń bá yìí dájú lò lórí ọ̀jẹ́ jọba bọ́ díẹ̀ pàdé yọrọ ń bẹ nù wọn. Gbogbo ẹsẹ̀ rẹ̀ ti gani. Bí ẹ bá ti gani, ọgí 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 ọgí. Sàrí èsì ń lọ sọ́nà. Kánú kúkú bá bẹ̀ gbèrè ibẹ̀ kún kò ṣe fẹsẹ̀ bọ̀. Àṣẹ wà ní ọlọ́run. Àṣẹ ní ọlọ́run. Kánú kúkú máa ń bu yẹ̀ pẹ́ sàrí ìyá ìyá wa bù lọ́rí wọn fi ṣe gbogbo báyìí. Tọ́ba ti dánẹ́jọ́ wájú lọ. Nígbà tí mo bẹ̀rẹ̀ láyé ìdìbò yáàdì gbogbo owó àti ẹsẹ̀ kò sí kẹta bẹ̀ mọ́ omi ní sùúrù. Ọba ìjọba ní mo bí ọjọ́ ọjọ́ mo bí ọjọ́ ọjọ́ mo bí ọjọ́ ọjọ́ bí ti máa mí o àwọn kékeré wa tẹ̀lé lẹ́yìn rẹ̀ mo bí ọjọ́ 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 àti wà ní ọlọ́ni ẹni tẹ̀lé súnmọ́ gbà tí mo bẹ̀rẹ̀ láyé ó kúta wọn lọ yíbi láàrí bọ́ ọ bá ṣe dáadáa jọ níwọ̀n tó ń da tẹ̀dá rú gbogbo ẹ̀yin náà bá ń ṣe ìkà ẹ̀yin aláburú ẹ̀yin tẹ̀ dánú èèyàn ẹ̀yin tinú yóò ṣe síwò gbọ́wùrẹ́ ẹ̀tọ́ lọ́jọ́ jíwẹ̀ ìjọ sànńdé lọ́rọ̀. wà ní ìhòyìnlá ilẹ̀ alámi náà fàlẹ́ tẹ́gìrì. ẹ máa ṣe lélẹ́ o. wà ní ìhòyìnlá ilẹ̀ alámi náà fàlẹ́ tẹ́gìrì àkírá. Anna Aisha. Aisha, ìyàwó àdébù Muhammad. Ẹ̀hún dáadáa fásitì. Ẹ̀wí ẹlẹ́ẹ̀kejì kí wọ́n gbọ́n tàbí. Ìṣẹ̀rẹ̀ ti jẹ́rì àtà. Ẹ máa wọ ọlọ́wọ́ ìmọ̀ ẹsẹ̀ kẹ́ torí nǹkan ni o. Bẹ́ẹ̀ bá kú àdìgbọ́lọ̀ ṣe yọ àfáàsà yìí ní ilé òkè yìí.
Olohundakun yi lara awon to bi wallahi mo nidi an baba ti ya o si dada ni toro fu ayo ohun ba yo oja lokun ta yi o loje olohun mo to olohun be wa yi mo ni so fun na ti ebi eyan ri dai ti do be mi na ah olohun mo se nkan to ri nkan ni olohun wa ni mo sakari ya o ti Halalara, Isha, Yahusata, or the bombing, you know, what do you want?
ẹyin ti gbogbo ẹ ti wọ o ti wọ na odu ti o se se mọ mo ko si o se ọyọ sẹyin mo tun gbogbo ẹ si alẹbisa kan wo pe ah iṣẹ ìyàwó mi náà ni iwo wọn sọ mọra wọn ọlọrun ni mo wo kankan mọra láàyè. Inna hum kanu yusari'una fil khayrati. Olohundakun ori kojora won ni inna hum kanu yusari'una fil khayrati. Inna hum kanu yusari'una fil khayrati. Irun black ni irun red ni won ja won general le kan la ilaha illallah e ba irun to ma mi se wa okunrin si wa so iti di apere won lati yin bayi boli de yin won ba si dele o si ba gbo ko rai won ba wa dele awon ni mo ko ni e ka so raji ara mi tani ah e ba raji emi ni emi raji mo be da wa si duro o mo be sa duro o òun dékúnlé ni mo kàn án nígbà olóòwò lẹni báwo ni báyìí máa jìnnà èkó ló bá a ẹ ọmọ ti sọrọ ẹdà ìdí mo kò máa ọlá nígbà wọn sẹlẹ ní wọn máa sẹlẹ bá tètè ọlá òtí kan ẹ dáadáa ọlá òtí mo ni ọmọ àfa àfọ ọmọ àfa ni inú ilé wọn àfa ni wọn bá lọ́jọ́kọ́. Gbèsè ayé rẹ̀ ò lè polú bí mi. Ami na. Ọ̀rọ̀ mo ti se fún ọ. Ami. Ọba ara gàyìn ni wọn bọ̀ bẹ́ẹ̀ ni mi. Ami. Ọ fẹ́ràn mi púpọ̀ jókòó lẹ̀. Ọlọ́ni kí n wò mọ́ ara kí n bá tètè sọ́wọ́ ìpín rẹ̀. Ọkọ àtìyàwó sàkà àtìyàwó rẹ̀ wọn a máa sálápà tètè lọ bí tọ́lọ́. Ọlọ́ni mo wò yí mo wọlá ìka àkọ́kọ́ ẹni. Wọ́yẹ́ yóò ti débi wá sí wọ́n sì ń pè mí wọ́n bá wá bẹ̀ ẹ̀bí ọlọ́run náà wọ́n rà gàba ń wọ̀ ráhábá ọkàn wọn ọba lè wọ́n tún bẹ̀rù pé wọ́n náà wọ́n náà ń ṣe ẹ̀ẹ́dẹ́kùn gbà fún ọlọ́run owó yìí nàlá orí méjì. Wà á dáná lálẹ́ ọkọ̀ ṣe iná. Àbá ọlọ́dúnlọ́dún àsegbogbo tí ẹ̀ bá ṣe tí ọba ti báyọ̀ ọlọ́run kò ọlá ràfá ẹgbà wẹ̀yìn. Àdúrà tí ń bẹ àdúrà tí ń bẹ ní kí n yóò ṣe lọ́la. Yọ̀ọ́ òní tọ́kọ̀ ọ̀gbẹ̀dọ̀ àbẹ̀kọ̀ ọlọ́run sànú àwọn oníkèé ṣe kíláàsì ẹ fún mi tájẹ́t. Ọlọ́run dàkún ní èyẹ 500 ọgọ́rùn-ún márùn-ún yẹ kí wọ́n wá sí mi. Wọ́n láyé à ń bọ̀ wá. À ń bọ̀ o. Ọkùnrin kò ẹ̀yin ìyá wa kò sẹ́yìn bẹ́ẹ̀ o. Àwọn ọkùnrin wẹ́gbẹ̀ẹ́ ìnira ló ń bẹnu ẹ ní tọrọ ẹ kọlọ wọn ká kú òsì lọ bá lò ní tọrọ ẹ kọlọ wọn ká kú ọ bá lò ní tọrọ ẹ kọlọ wọn ká kú. Tọ́lágbára wọn fọ́ kò sí fún wọn náà àwọn náà rẹ̀ rí wọn náà mọ̀nyẹ́ rí jẹ́ ayé. Tó fúrúfú. Ọ̀dà ni ẹ̀sìn àbúrò mi náà kò fowó lẹ̀ àbúrò mi náà ló fowó lẹ̀ yàtí àjọ fowó lẹ̀ fowó lẹ̀ yàtí àfa yàtí lọ́kọ́kọ́ sẹ̀ mí lọ́wọ́ ìwà ọ̀yà ìwà ẹjọ́ fún mi ní 500. Bàbá wa ayé gbà mí lágbára lọ́wọ́ ẹ̀ ní kábùkù tó yìí lọ ọ̀dà pàmò ní kábùkù ẹ̀yìn ò ní kábùkù. Afọ ọlọ́run dàkún náà tú. Ami. Ọlọ́run kò ní ẹbí oríṣi ẹsẹ̀ dáadáa. Ami. Ọlọ́run kò bá lọ́wọ́ wọn dáadáa. Ami. Ọ̀dà gbogbo ẹjọ́ bá fún mi ní 200 ẹ bọ̀ wá. Mo ti sílẹ̀kùn 200 ẹ̀ sá